Sunday Igboho èrú wo ló fi gba ìbùkún tí ẹ ò bá lè wà dáhùn mo fi Ọlọ́run ọba búra fún yín ọmọ àlè lẹ jẹ́ fún ìran ọmọ Yorùbá tí ẹ bá lè sọ èrú tí Sunday Igboho tó fi gba ìbùkún ọmọ àlè lẹ jẹ́ fún ìran Yorùbá ẹni tó sọ ọ̀rọ̀ yẹn ó mọra o tí ẹni yẹn ò bá lè dáhùn pé ọ̀nà tí Sunday tó fi fèrú tó fi gba ìbùkún lélẹ́yìí ìyẹn Sunday Igboho owó baba dami ọ̀nà tó fi gba ìbùkún lélẹ́yìí tẹ́ni ò bá lè sọ jáde ọmọ àlè lẹ jẹ́ fún ìran ọmọ Yorùbá. ẹ̀yin tẹ́tẹ́ pé ẹgbẹ́ kínní kan ẹgbẹ́ lágbájá ẹgbẹ́ tẹ̀mẹ̀dò kí ni nǹkan tẹ̀yin ṣe láṣeyọrí nínú ẹgbẹ́ yín fún ìran ọmọ Yorùbá àjàyẹ̀wò nìkan tẹ̀yin jà fún ìran ọmọ Yorùbá ṣé ẹgbẹ́ tẹ́ ẹ ní tẹ́ ẹ fèrú kójọ ṣóhun náà ni ẹ lérò pé ẹ lè fèrú jìjà tá à ń já lójú ọ̀nà yìí pé a ò fẹ́ kọ́hun ajínigbé kọ́ máa jí wa gbé mọ́ ní ilẹ̀ Yorùbá wọ́n lè máa ṣe lókè ọya ṣùgbọ́n ilẹ̀ wa nígbà tó jẹ́ ilẹ̀ Yorùbá yìí ẹ má dán wò tí àyè àwọn ọ̀daràn sì wà ń já ẹ wo gbogbo orí ayélujára Sunday Igboho tí take move àwọn Fúlàní wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni tó ń tẹ́tí Sunday Igboho. I swear to God, if the government not put mouth for here, I swear to God, Sunday Igboho, it will carry big problem for Yoruba land. I swear to God. I swear to God, this time, if you say they kill Fulani like that time, this time, I swear to God, Yoruba people may hear me well. I swear to God, you know they leave you. You know they leave you like that, oh. He go die. If he kill Fulani, he go kill Yoruba. I swear to God. If the government no come arrest Sunday or this time, Fulani no they allow you. I swear to God, God they punish you. For you pay. So you are ready. Abiko silori ni. Mo wá yín mo sún wọn pé gbogbo ẹ̀yin Fúlàní yìí àṣà nìyí. Kí ni túmọ̀ àṣà? Àṣà tọ́wọ́ ìyá wa máa ń fi sórí àwọn. Kí ni nǹkan tẹ́ wá sọ pé Sunday Igboho ṣe o? Tẹ́ fi ń pariwo ẹ̀ka káàkiri. Àdẹ́nìkan tiẹ̀ wà oníṣòwò nìkan ni ṣòwò nìkan ló fẹ́ máa gborí yìí ni. Ẹni tó bá mọ̀ pé òun ò fẹ́ gborí yìí ẹ sọ fẹ́ nìyẹn kó gborí ẹ̀ tẹ́ àbí kí ni opposite kéèyàn gborí yìí kéèyàn gbẹ̀tẹ̀ ló kàn. Ẹ̀yin tẹ́ ẹ ní ẹgbẹ́ tẹ́ ẹ sì ní olóyè tó ṣe gbòǹgbò tó lórúkọ kí ni akitiyan yín lórí gbogbo wàhálà tó bá wà ní ilẹ̀ Yorùbá yìí. Àtẹ̀tí mọ nǹkan tó ń ṣe yín o òkìkí tí Ọlọ́run fún Sunday Igboho àti yìí tí ò sí lára àwọn bàbá yín mo sọ kankan nínú fọ́nrán tó kọjá pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ju kéèyàn gbé agbádá sọ́rùn kó gbé fìlà sórí kó kọ̀lẹ̀kẹ̀ sọ́rùn kó wá mọ̀pá sọ́wọ́ ó jù bẹ́ẹ̀ lọ. Àní pé ẹ lọ bú agbádá lẹ̀ ẹ wọ aṣọ téèyàn fi ń jagun. Alálẹ̀ ilẹ̀ Yorùbá ó wà lẹ́yìn olóyè Sunday Igboho kò lè ṣubú mímí kọ́ ò lè mí ẹni tọ́lọ́run wà lẹ́yìn ẹ̀ ní Sunday Igboho. Kí ló dé tẹ́ wá ń ṣe báyìí adìyẹ yín kàn ń fẹsẹ̀ alẹ̀ lásán ni kí ló fẹ́ fi olówó ẹ̀ ṣe gan. Ṣèbí Sunday Igboho tẹ̀ take move wo lọ́wọ́ bàbá tí yín take ipa wo lọ́wọ́ bàbá tí yín kọ́ ìgbésẹ̀ wo lọ́wọ́ bàbá tí yín gbé ọ̀rọ̀ wo lọ́wọ́ bàbá tí yín sọ tí ìran ọmọ Yorùbá lè sọ pé lágbájá náà ti sọ̀rọ̀ o ṣùgbọ́n nǹkan bàbá nìkan tó ń dá dúró ọwọ́ adákẹ́rì gidi bí omi adágún ẹ wá ń ṣe tí bí omi ọ̀sà ẹ̀yin náà wò ẹ ṣe pìtìpìtì bí omi òkun. Igboho sà yẹ sọ fún ọ ọ̀pẹ alábìbọ̀rà mo ti gbọ́ pé ó ti dàrúpọ̀ ọba bání sọ́ra rẹ̀ ọba bání kò jẹ́ ẹgbẹ́ rẹ̀ wàláì tàláì bání kò jẹ́ ìgàgàfà
mo fi Ànábì búra àwa ìyìn àbá ní àbẹ̀rù rẹ̀ tó bá jẹ́ pé ọmọge ni ọ́ mo fi Ànábì búra Sunday Igboho ìwọ ọmọge ni ọ́ àwa á ti pé àfa àfẹ́ ẹ̀mí wa fà ẹ̀mí wa àfẹ́ wàlá àfẹ́ ta ni ọ́ wèrè ìwọ bàtà lọ́jẹ́ mo fi Ànábì búra tó bá òwò abá ni ó ti jẹ bàbá rẹ̀ ọmọ rẹ̀ ṣé Fúlàní ló pa ìyá rẹ̀ àbí òun ló pa bàbá rẹ̀ àwa Fúlàní bá ní àjẹ olè pé Yorùbá tó wà bá ní kó béèrè pé ṣé Fúlàní bá ní ọjẹ́ olè ni àjẹ olè owó làwọn wà kùsà tó wíwùn ṣé ó lè yóò lọ kùsà kó lọ wà o ẹni tó jẹ́ pé yóò wà o yóò lọ ṣe olè kò ní lọ kùsà wàlá ẹ̀ sọ́ra rẹ̀ abẹ́rù rẹ̀ tó bá ó ti gbé ẹsẹ̀ rẹ̀ jáde sí ibi tí ó wà bá ní mo fi Ọlọ́run búra onílòlé ẹgbẹ́ ẹsẹ̀ rẹ̀ kó jáde bẹ́tì wàlá onílòlé. gbogbo ẹ̀yin Fúlàní tí ẹ̀ ń sọ̀rọ̀ threatening lórí ayélujára àṣà àti snuff nìyí níwájú olóyè Sunday Igboho. mo sọ nínú fọ́nrán mi tó kọjá mo ní ṣé kìí ṣe èpè àti ègún tí Arole tó fi ìran ọmọ Yorùbá gún pé ẹnu wa ò ní kò láéláé ṣé kìí ṣe òun ló ń fa kinní yìí tó bá jẹ́ wípé ègún àti èpè Arole òun ló ń jà wá ẹ jẹ́ ká lọ gbẹ́bọ ká ṣètùtù kéègùn kó lè kúrò lórí wa képè kó lè rè kúrò lórí wa bá a ṣe ń ṣe nílẹ̀ Yorùbá yìí kò dá o. gbogbo àwa ọmọ ọkọ Yorùbá ọmọ ọkọ tó yàtọ̀ sí ọmọ àlè Yorùbá ẹ jẹ́ kí gbogbo àjọ máa gbàdúrà fún olóyè Sunday Igboho àti gbogbo àwọn irú ẹkùn lápapọ̀. ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá ìkànnì òkodoro ọ̀rọ̀ ní mídíà ibẹ̀ gangan náà ni ẹ já sí. ẹ má jẹ́ ká fi àkókò ṣòfò torí àkókò dúró de ẹnìkọ̀ọ̀kan wa lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho Adéyẹmọ. gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní Sunday Igboho ń dún ẹnu tá a wá ń sọ òkú ọ̀rọ̀ fún yín pé àwọn tẹ́yìn ń pè ní bàbá yín kí ni nǹkan tí wọ́n ṣe. gbogbo àwa ọmọ ọkọ Yorùbá ọmọ ọkọ tó yàtọ̀ sí ọmọ àlè Yorùbá ẹ jẹ́ kí gbogbo àjọ máa gbàdúrà fún olóyè Sunday Igboho àti gbogbo àwọn irú ẹkùn lápapọ̀. ẹ̀yin tẹ́ ẹ ní ẹgbẹ́ tẹ́ ẹ sì ní olóyè tó ṣe gbòǹgbò tó lórúkọ kí ni akitiyan yín lórí gbogbo wàhálà tó bá wà ní ilẹ̀ Yorùbá yìí. àwọn kan máa ní òkú ọ̀rọ̀ ní òkodoro ọ̀rọ̀ nísọ ṣùgbọ́n instead of kẹ́ ẹ máa support ẹni tí ó joyè ilé sanmi tí ilé sanmi ẹ̀ tó wá dùn ju oyè lọ ẹni tí ó ń ṣe akitiyan fún wa tí kò lọ kágbádá tí ò kó lẹ̀kẹ̀ tí ò wúlò kọ̀kọ̀ sí ọrùn ṣùgbọ́n tó ń lọ òkè tó ń lọ ilẹ̀ tó ń lọ sọ́tún tó ń lọ sósì torí kí àwọn kan má bàa kó wa lẹ́rù lọ. kí ló dé tí irú ẹni báyìí tá a wá fẹ́ máa fibi ṣú kí ló dé tá ò lè gbé òṣùbà káre ó ṣe ọmọ ọ̀dọ̀ rere fún Sunday Igboho owó baba dami ẹni tọ́lọ́run fi ẹ̀mí ìjàyà sí lára táwọn ọ̀daràn àwọn ọ̀bàyéjẹ́ yìí tí wọ́n bá rí i táyà wọn máa làgàrà ẹ wá ń sọ ọ̀sọ́kúsọ. ọmọ Yorùbá tàtà òun ni olóyè Sunday Igboho ẹni tó nífẹ̀ẹ́ ọmọ ìlú ẹ̀ ẹni tó nífẹ̀ẹ́ ọmọ kóòtù òjìrè ẹni tí kò nífẹ̀ẹ́ ara ẹ̀ nìkan ọkọ̀ ń dìtẹ̀ mọ́ Sunday Igboho lásán ni. Ọlọ́run òun ló ti ń gbèborí Ọlọ́run tó ti ń gbèborí láti ọjọ́ yìí a nígbàgbọ́ pé Ọlọ́run yẹn kò lè fi sílẹ̀ o òun náà ni ó máa gbé e borí lọ. kí ni nǹkan tẹ́ wá sọ pé Sunday Igboho ṣe o tẹ́ fi ń pariwo ẹ̀ka káàkiri àdẹ́nìkan tiẹ̀ wà oníṣòwò nìkan ni tóun nìkan ló fẹ́ máa gborí yìí ni ẹni tó bá mọ̀ pé òun ò fẹ́ gborí yìí ẹ sọ fẹ́ nìyẹn kó gborí ẹ̀ tẹ́ ẹ̀ àbí kí ni ọ́pọ́sìtì kéèyàn gborí yìí kéèyàn gbẹ̀tẹ̀ ló kàn. ẹ jẹ́ ká bí léèrè kankan
ẹ̀yin tẹ́tẹ́ pé ẹgbẹ́ kínní kan ẹgbẹ́ lágbájá ẹgbẹ́ tẹ̀mẹ̀dò kí ni nǹkan tẹ̀yin ṣe láṣeyọrí nínú ẹgbẹ́ yín fún ìran ọmọ Yorùbá àjàyè wo nìkan tẹ̀yin jà fún ìran ọmọ Yorùbá ṣé ẹgbẹ́ tẹ́ ẹ ní tẹ́ ẹ fèrú kójọ ṣóhun náà ni ẹ lérò pé ẹ lè fèrú jàjà jìjà tá à ń jà lójú ọ̀nà yìí pé a ò fẹ́ kóhun ajínigbé kọ́ máa jí wa gbé mọ́ ní ilẹ̀ Yorùbá wọ́n lè máa ṣe lókè ọya ṣùgbọ́n ilẹ̀ wa nígbà tó jẹ́ ilẹ̀ Yorùbá yìí ẹ má dán wò tí àyè àwọn ọ̀daràn yìí sì wà ń já ẹ wo gbogbo orí ayélujára Sunday Igboho tí take move àwọn Fúlàní wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni tó ń tẹ́tí Sunday Igboho. I swear to God, if you government not put mouth for here, I swear to God, Sunday Igboho will carry big problem for Yoruba land. I swear to God. I swear to God, this time if you say they kill Fulani like that time, this time I swear to God, Yoruba people may hear me. I swear to God, you know they leave you. You know they leave you like that. You go die if you kill Fulani, you go kill Yoruba. I swear to God. If you government no come arrest Sunday or this time, Fulani no they allow you. I swear to God, God they punish you. So yeah, you because you Allah. If you say Fulani Obage, Yoruba Obage, Emi Mosopuni, Emi Fulani Gogo, Emi Fulani Gongon. Mo wá yín mo sì wọ́n pé gbogbo ẹ̀yin Fúlàní yìí àṣà nìyí kí ni ìtumọ̀ àṣà tọ́wọ́n ìyá wa máa ń fi sórí àwọn bóyá wọ́n fẹ́ máa roko ní oko ni wọ́n nígbàgbọ́ pé òun ló máa ń fún wọn ní agbára tẹ́ bá wá sọ yìí pé ẹ̀yin ò kì í ṣe àṣà mo wá sọ yìí di snuff níwájú Sunday Igboho kojú nǹkan tá máa fi sórí àtàǹpàkò orí ìkàtàǹpàkò wa báyìí tá a máa fà sí mú gbogbo ẹ̀yin Fúlàní tí ẹ̀ ń sọ̀rọ̀ threatening lórí ayélujára àṣà àti snuff nìyí níwájú olóyè Sunday Igboho mo tún wá fẹ́ bi ilé ìbéèrè kan sí o mo ti béèrè nínú fọ́nrán mi tó kọjá lọ pé Sunday Igboho èrú wo ló fi gba ìbùkún tí ẹ ò bá lè wà dáhùn mo fi Ọlọ́run ọba búra fún yín ọmọ àlè lẹ jẹ́ fún ìran ọmọ Yorùbá tí ẹ bá lè sọ èrú tí Sunday Igboho tó fi gba ìbùkún ọmọ àlè lẹ jẹ́ fún ìran Yorùbá ẹni tó sọ ọ̀rọ̀ yẹn ó mọra o tí ẹni yẹn ò bá lè dáhùn pé ọ̀nà tí Sunday tó fi fèrú tó fi gba ìbùkún lélẹ́yìí ìyẹn Sunday Igboho owó baba dami ọ̀nà tó fi gba ìbùkún lélẹ́yìí tẹ́ni ò bá lè sọ jáde ọmọ àlè lẹ jẹ́ fún ìran ọmọ Yorùbá àtẹ̀tí mọ nǹkan tó ń ṣe yín o òkìkí tí Ọlọ́run fún Sunday Igboho àti yìí tí ò sí lára àwọn bàbá yín mo sọ kankan nínú fọ́nrán tó kọjá pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ju kéèyàn gbé agbádá sọ́rùn kó gbé fìlà sórí kó kọ̀lẹ̀kẹ̀ sọ́rùn kó wá mọ̀pá sọ́wọ́ ó jù bẹ́ẹ̀ lọ. àní pé ẹ lọ bú agbádá lẹ̀ ẹ wọ aṣọ téèyàn fi ń jagun ẹ wọ aṣọ téèyàn lè fi síwájú àwọn ọmọ ogun tí kì í ṣe pé ẹ má máa tọ́ka ẹ̀yin náà fún ara yín ẹ ṣe gẹ́gẹ́ bí àwọn ológun ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà àwọn Nàìjíríà àmì ọ̀gá àmì tàbọ̀gá ọlọ́pàá kì í tọ́ka òun ló ń ṣíwájú ogun kí ló dé tẹ́yìn náà lè ṣe bẹ́ẹ̀ gbogbo yẹn ló ń ka yín lára tẹ́rì sọ pé Sunday Igboho fẹ́ fi èrú gba ìbùkún èrú wo ló fi gba ìbùkún o ṣó lọ fi orúkọ yín gbowó ń bì kan ni ṣó lọ lo signation yín fi gbowó ń bì kan ni àbíṣẹ́ tó yẹ kó gbé fún yín wọ́n gbé fún olóyè Sunday Igboho tẹ́ẹ̀fì sọ wípé Sunday Igboho fi èrú gbàbùkún àbí ẹ ò tiẹ̀ mọ ìtumọ̀ Yorùbá kan tẹ́ ẹ sọ ní pé olóyè Sunday Igboho fi èrú gbàbùkún kẹta àti ìlara ló ń ṣe yín o ẹ gbà fún ẹni tí Ọlọ́run ní kí gbogbo wa gbà fún
ẹ gbà fọ́gà yín kẹ́ ẹ lè rọ́nà lọ ṣèbí Sunday Igboho tẹ̀ take move wo lọ́wọ́ bàbá tí yín take ipa wo lọ́wọ́ bàbá tí yín kó ìgbésẹ̀ wo lọ́wọ́ bàbá tí yín gbé ọ̀rọ̀ wo lọ́wọ́ bàbá tí yín sọ tí ìran ọmọ Yorùbá lè sọ pé lágbájá náà ti sọ̀rọ̀ o ṣùgbọ́n nǹkan bàbá nìkan tó ń dá dúró ọwọ́ adákẹ́rì gidi dó bí omi adágún ẹ wá ń ṣe tí bí omi ọ̀sà ẹ̀yin náà wò ẹ ṣe pìtìpìtì bí omi òkun ẹ wo bí Sunday Igboho ṣe ń jásọ̀tún tó ń jásọ̀sì Sunday Igboho kì í ṣe omi ọ̀sà omi òkun ni Sunday Igboho ó yí pìtìpìtì tí gbogbo ayé ń gbọ́ lọ́tún lọ́sì níwájú àtìlẹ́yìn kí ló dé ìwà agbádáwò tẹ́lẹ̀ take move ẹ wá ní Sunday Igboho ó ṣe kíní kan Ìlara àti kẹta ló ṣe yín o ẹ gbà fún ẹni tọ́lọ́hún ní ká gbà fún kẹ́yìn náà lè rọ̀nà lọ kó kìkì yín lè jáde ṣé bó ṣe yẹ kẹ́yìn lélẹ́yìn bó ṣe rí ẹ wá ṣe pé ìkùrù ẹkún ìrù ẹṣin kan kíní kan ẹ jẹ́ lọ gbà fún ẹni tọ́lọ́hún ní ká gbà fún káyé tí yín náà lè dá ẹ kúrò níbi kẹta àti Ìlara kò jẹ́ ká sọ mọ́ lọ́rùn èèyàn ó mà ṣe o kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wá ń ṣe bí ẹni tí Eegun Ati Epe ń bàjà báyìí ná ọjọ́ tí ẹni tí wọ́n ń ṣe tó bá mọ̀ wípé wọ́n ń ṣe òun ni o àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá nígbàgbọ́ pé ọjọ́ yẹn ni àlàáfíà ti ń tó ọjọ́ tí ẹni tó bá ń sẹ́wìn tó bá mọ̀ wípé ṣé kìí ṣe pé òun ti ń ṣe gọ́gọ́gọ́ ọjọ́ yẹn ni atẹ́gùn àlàáfíà ló ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀lú kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ìran ọmọ Yorùbá wá ṣe báyìí mo sọ nínú fọ́nrán mi tó kọjá mo ní ṣé kìí ṣe èpè àti ègún tí Arole tó fi ìran ọmọ Yorùbá gún pé ẹnu wa ò ní kò láéláé ṣé kìí ṣe òun ló ń fa kinní yìí tó bá jẹ́ wípé Eegun Ati Epe Arole òun ló ń jà wá ẹ jẹ́ ká lọ gbẹ́bọ ká ṣètùtù kéègùn kó lè kúrò lórí wa képè kó lè rè kúrò lórí wa bá a ṣe ń ṣe nílẹ̀ Yorùbá yìí kò dáa o ẹni tó bá yẹ ká tẹ̀lé ẹ jẹ́ ká tẹ̀lé ẹ jẹ́ ká fi ìran wọn alágbádá lẹ̀ àwọn tó kàn gbẹ́gbẹ́dá látọ̀ tó kó lẹ̀kẹ̀ sọ́rùn tí wọ́n wúlò fún nǹkankan Sunday Igboho màjọyè ilé sọmí mà ní Sunday Igboho jẹ ilé sọmí Sunday tó jẹ báyìí ṣé kò wáá ju ẹni tó joyè lọ ìran ọmọ Yorùbá là ń bá níbi ọ̀dàlẹ̀ ìran ọmọ Yorùbá là ń bá níbi àbòsí tí ò ń jẹ́ kẹ̀yẹ̀ kúrò lọ́lọ́ wọ́n ní ẹni tó bá dalẹ̀ ilẹ̀ ló máa bá lọ o ẹ má jẹ́ ká dalẹ̀ Sunday Igboho ẹ má jẹ́ ká dalẹ̀ torí ẹ̀mọ̀ yẹn sọ síwájú pé ẹ jẹ́ kí ìran ọmọ Yorùbá a ò bá jí láàárọ̀ ká lọ ṣọ́ọ̀ṣì ẹ jẹ́ ká máa gbàdúrà fún Sunday Igboho a bá jẹ́ pé mọ́ṣáláṣí la lọ ẹ jẹ́ ká máa dàníyàn lé pé Ọlọ́run máa bá a dáàbò bò gbogbo ẹ̀yin ilẹ̀ mọ̀ pé babaláwo oníṣègùn Ádámù ṣe ẹ máa gbàdúrà fún Sunday Igboho kọ́lọ́run ọba kọ́ọ̀tì lẹ́yìn kó má ṣe tì lójú gbogbo ọmọ Yorùbá tí wọ́n joyè ọmọ àlè kọ́lọ́run ọba kọ́ọ̀tì wọn lójú lápapọ̀ ẹ̀yin náà ṣe béèrè lọ́wọ́ ara yín pé ṣé nǹkan tá à ń ṣe ìṣó dára bí ṣé Sunday Igboho jẹ́ criminal ni àbó jẹ́ wanted gbogbo nǹkan tó ń ṣe yìí tó bá di pé bóyá gbogbo ẹ̀dọ́nù tán ṣé Sunday Igboho nìkan ló fẹ́ benefit ṣé ìyàwó Sunday Igboho nìkan ló fẹ́ benefit ṣé family Sunday Igboho nìkan ló fẹ́ benefit ṣọmọ Sunday Igboho nìkan ló fẹ́ benefit àbí àwọn ìlú ẹkùn nìkan ni wọ́n fẹ́ benefit ń bẹ̀ Ọlọ́run ti sọ Sunday Igboho Adéyẹmọ di àpáta ẹ̀dìgbòlù ẹni tẹ́ ẹ̀ ń dìtẹ̀ mọ́ kò kúkú mọ̀ mèlè ń tà sí kó fún ilé sì padà olóyè Sunday Igboho ti sọ yín di wèrè pátápátá o ẹjẹ́ àjọkọ́ ìran ẹ̀yìn ọlọ́tẹ̀ lójúmọ́ àtìgbẹ̀yìn alálẹ̀ ilẹ̀ Yorùbá ó wà lẹ́yìn olóyè Sunday Igboho kò lè ṣubú mímí kọ́ ò lè mí ẹni tọ́lọ́run wà lẹ́yìn ẹ̀ ní Sunday Igboho kí ló dé tẹ́ wá ń ṣe báyìí adìyẹ yín kàn ń fẹsẹ̀ alẹ̀ lásán ni kí ló fẹ́ fi olówó ẹ̀ ṣe gan àbí ká sọ pé orí yín ò tilẹ̀ wà á pé ara ni ẹ̀yin yẹn wá ẹ bá pín fọwọ́ yìí ẹ jẹ́ kó délé kódóko ọ̀rọ̀ kékeré
ó tó fún ọlọ́gbọ́n tó bá nílò àkáyè ni o gbogbo àwọn tó tẹ̀lé pé Sunday Igboho fẹ́ fi èrògbà bùkún Kẹta àti Ìlara ló ń bá yín jà Sunday Igboho ti gbáwájú ẹ̀yẹ máa tọ̀ lẹ́yìn ìran ọmọ Yorùbá á dáa fún yín o ẹ bá pẹ́ fọ́rọ̀ yìí ẹ jẹ́ kó délé kó dóko ó kó dóró ọ̀rọ̀ ní mídíà ire o.